ولله ما في السماوات وما في الأرض ليجزي الذين أساءوا بما عملوا ويجزي الذين أحسنوا بالحسنى الذين يجتنبون كبائر الإثم والفواحش إلا اللمم إن ربك واسع المغفرة هو أعلم بكم. Quran chapter wo ni a kà tán ní orí ìránṣìn tí ó gba omijé ní ojú ọ̀pọ̀lọpọ̀ èèyàn? Òun ni Suratul Najm, Quran chapter 53 verse 31 and 32. Ẹ jẹ́ kí a ka nǹkan tó sọ ní èdè abínibí. Mo mọ̀ bí tí n bá ṣe ń kà á, ẹ máa nu omijé ní ojú ara yín. Ó ní ti Allahu ni ohunkóhun tí ó wà nínú àwọn sánmọ̀ àti ohunkóhun tó wà nínú ilẹ̀, nítorí kí ó lè san àwọn tó ṣe iṣẹ́ aburú ní ẹ̀san ohun tí wọ́n ṣe níṣẹ́, àti nítorí kí ó lè san àwọn tó ṣe iṣẹ́ rere ní ẹ̀san iṣẹ́ rere. Àwọn tó jìnnà sí ẹ̀ṣẹ̀ ńláńlá àti ìwà ìbàjẹ́, àyàfi àwọn ẹ̀ṣẹ̀ wẹ́ẹ́rẹ́. Dájúdájú, Olúwa rẹ̀ gbòòrò ní àforíjì, ó nímọ̀ jùlọ nípa yín nígbà tí ó ṣẹ̀dá yín láti inú ilẹ̀, àti nígbà tí ẹ wà ní ọ̀lẹ inú àwọn ikùn ìyá yín. Nítorí náà, ẹ má ṣe fọra yín mọ́, òun ló nímọ̀ jùlọ nípa ẹni tó bẹ̀rù rẹ̀. Nǹkan tó wà níbẹ̀ nìyẹn. Ẹ̀yin èèyàn wa, gbogbo nǹkan tẹ́ ẹ rí, gbogbo drama tẹ́ ẹ rí yẹn, it's all scam. It's just a way láti wò pé àwọn bẹ̀rù nǹkan tó ń kà yẹn, ṣẹ́gẹ̀t, irọ́ lásán ni, irọ́ lásán ni. Ẹ̀yin èèyàn wa, kò sí nǹkan kan ní Quran, kò sádùúrà kankan ń bẹ, ìtàn Ìjàpá àti Yánníbo, Mọ̀ọ́mọ́ jùlọ ń bá gbogbo ẹ̀ gan, gbogbo ẹ̀ kàn. Lẹ́yìn náà rí sí, tá a bá ka àwọn àyà kan nínú Quran, ẹ rí i pé àyà ẹ̀pà àwọn kan máa ní alọ́mú àyà kan, alọ́mú àyà. Kò sí àyà tí ẹ ò lè kà fi kírun nínú Quran. Gbogbo nǹkan tó wà nínú Quran pátápátá irọ́ lásán ni. Ẹ̀yin èèyàn wa, ẹ lọ máa ka àwọn Kùránì yìí ní èdè abínibí. Kó o tó kírun, nǹkan tó fẹ́ kà lórí ìrun, lọ kà á lédè Yorùbá tó bá ọpọlọ mu kó o tó máa kà á. Ẹ má gbàgbé, mo máa ń tẹnu mọ́, mo dẹ̀ máa sọ. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Tán bá ní àwọn wo ni Mùsùlùmí? Mùsùlùmí ni àwọn tó jupá jusẹ̀ lẹ̀ fún Allah. Kò kí ń ṣe àwọn tó jupá jusẹ̀ lẹ̀ fún Ọlọ́run Olódùmarè. Ẹ má jẹ́ ká máa gbé síra wọn. Àwọn nǹkan yìí táwọn èèyàn wa tó jẹ́ ọmọ Yorùbá tó bá ti mọ àwọn nǹkan yìí, tó ti mọ̀ pé Allah ò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, ó máa rọrùn fún wọn láti kúrò nínú ẹgbẹ́ òkùnkùn. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.